pe glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se Olorun to po ni ipa ati agbara je ki alaafia re ko jade to awon yan wayi lo ni bi kibi ti iwo ba wa ki alaafia Olorun ko ma ba ogbe amen agbara Israeli ko da Olorun amen ko gbeto re fun o amen ko ra anu saye re amen ko da Olorun amen ko jo loju amen ko ya olenu amen ko do ninu amen ko kore ayo amen ko leri ayo amen be ni yori amen Yesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Kragode Church Land of Reality Sebi Oba bus stop Baremu Idiobi Airport area ni Ilu Ibadan Ogo eyan e tun jade e ma bo Oyo Alaafin e fu alejo Baba Sebi Oba de Isoje alagbara nla to ma binu Oyo ata gbegbe titi Seton lati ku alawa iranlowo la toke wa ma so kale pelu owo agbara la Olorun igbe baba sebi oba to nsise mi ati se ya nunu aye oni pojupo ode owo lu ayo alaafin wa o gogo eniyan tu yaye jade e ma bo ina di golu grammar school ayo nebi soja lagbara lo di ojo meta gbako bere latojo Wednesday 20 Thursday 21 ati Friday 22 osu ta wa yi soje mbere la go mere role lojo meta ta iranlowo to nilo la toke wa fun itusile Idande aluya aseyori atagbega ni gbogbo ona apostle SMO Mustafa JP baba sebi aba atawon woni kankankan lo nbo ni bi soji yi o oyo for Christ 2021 go bale wa daju daju won ma celebrate e lodun igbebe Olorun alagbara ti o yi pada ase nla eyin ni Olorun ko de si eni na ti a le fi wo eyin gbogbo ipa ati agbara o nbe ni owo yin mo gbadura gbogbo eti to n gbo mi ipa ati agbara Olorun o ma fun ni igbala nla amen ogun oju orun atogun oju ala ko de bori re amen iwo ni wa bori ogun amen Jesu Oluwa wa amen ati wa ni abala ala bayi Iranse ti won ala lai obere ni won won ni awon ri loju ala awon pe okunrin kan o gba awon lowo mu o de mu won wo inu ile kan o de fi won si yara kan ninu yara na ile yen o ni window rara amo ni aye die ti afefe le ma gba wole o ni won so fun pe ah ile to wa yi o gba e won ma ni oni eh ogba ewon oni be ni now nibe ni toto ori ti awon eyan yagbe sile o ti en gbianju lati ko awon igbe yen la so pe kibe ko ma ba je ogba ewon mo oni be o to ri yara miran o ri elomiran ninu re bi yara todo o se ri be na ni ti ere na ri won jo wa ninu ile na o lo de en gbianju ko si ona kankan lati gba jade ninu ile na be lo ba taji loju ala re ala yen so fa koko mura gidigidi tori pe o wa ninu igbekun iyan la ma npe ni ewon awon agba won ti fi si ibi ipamo o to se lanu ni pe ko jade titi o fi taji o ma wa nilo adura to awon iranse olorun lo kia kia pelu awo ojo meje ku won de se itusile fun o Olorun wa ni alagbara to ma mu eniyan kuro ninu igbekun to ba lo agbara re lati mu awon Israeli kuro ni igbekun ni ile Egypt o ni agbara lati tu osile leyin igba to ba gba awe to se itusile yi wa de ka Exodus chapter 12 wa fi gbadura pelu ogo Olorun ninu gbogan ewon ti won ju o si wa jade loruko Jesu amen elomiran to lala olorun ri pe ohun ati iyawo ohun won ko isu
won ko isu isu na po lopo lopo hun sugbon o wa ri oga re o wa gbe bata to wa le ori ko do bale o de do bale bata de wa lese oga re o de gbele ni ori o gbele okunrin yen lori o gbese le lori eleyi ninu adura gidigidi nitori pe ibuko nla ni su yi je ame to wa gbese le oyi ohun to so fun ni wipe o le bo lowo o niwon igba to ti pase fun o ko do bale to de do bale nitori na won na ma gba wa tadura ojo meta gba ko oluwa fi agbara re gba mi kuro lowo omiran iyo aye mi lenu o daruko isete na nse sugbon mo fi asiri si eyi ni bi oluwa tin be ti emi e wa ni waju oluwa ti emi duro igbe ko to wa jesu tu osile amen o ya jade wa amen a tu osile amen se ti baba amen se tomo amen se temi mo amen jesu oluwa wa amen happy glory se bi oba ni si oni wa Olorun mi eni ti mo se ni osan ati ni oru po gbadura gbogbo eni to ngbo mi esa mi aye re ma nituma mi o mo ton da oduro soju kan ti o je olo mi o ma agbara to nda plan re ru mi mo ikojopo ati force wopo awon eniyan to ni o ni lo ta le ni na to fowo soya pe o ni debi ogo re tale to takasi o pe bo se ro lo se bo mo duo bi woli olorun alaye ni oruko jesu iru awon be orun tako won amen aye ra nituma amen jesu oluwa wa amen mo fe ko di amure gidigidi ko de gbagbo pe akoko itusile akoko irapada ini awayi iyi awon to ba de gbagbo ma bo tori pe agbara lo mo koyan leru agbara lo mo tu eyan sile bi won ba de gbagbo agbara olorun alaye o ma tu osile amen eja wewe filipi ni ori kerin ni ese iketala o so on to lagbara ma de fe ti won na de gbagbo wi pe oro olorun yi o ma sisi agbara ninu aye re filipi chapter 4 and verse 13 kilo wi emi le so gbogbo ninu kristi emi le so gbogbo ninu kristi Anything fi agbara fun mi. Eni to fi agbara fun mi. Emi le so gbogbo ninu Kristi. Eni to fi agbara fun mi. Agbara Olorun ni. Ko si nti Olorun ko le se. Iwo to wa nile ti oro jade to de gbagbo ninu oro na. O de gbe ororo re dani. Tabi omi ti nbe lowo re. O de lo o de sisi agbara. Agbara Olorun ni. Igbagbo ti nbe ninu re nsisi agbara o ye ko mo pe o tu ku o leyan lasan o ye ko mo pe Olorun ba pelu re apere igbagbo ti nbe lowo re iran woli la fun lati lu apere igbagbo class maru en lowa be ni class woli o la nlo lowo iyen ni pe ka woli agbadura gbogbo nta pe ninu eto adura adura gbigba awon ilana nla nla wonyi enu woli lati ngbo iran woli lo ni bayi lo luwa wi to ba de gbagbo ni oruko oluwa to daye ati orun aye ra fo amen ai mo ya awon miran ti yo ta ko pe kilo le ti o nfu yo to nlo ororo e gbo jesu papa iwo lo kaluku ri ke wa ka dada o ri pe jesu oluwa nigba to fe ran awon omo yin re ni se o fun won ni ororo o fi ororo o fi le won lowo o de wo won ni agbara ase nbe ninu ororo ta so fun pe kilo ni so fun ororo gbadura abi kilo fun mi gbadura so lo di ti bibeli ni oniruuru ni awon eniyan iwo ni ko gbagbo ti e so pe emi le so gbogbo ninu kristi emi le so gbogbo ninu kristi emi to fi agbara fun mi eni to fi agbara fun mi so iwo ti apere gbagbo nbe lowo re abo wa to si re to ba gbagbo ni oruko oluwa orun ma da olohun amen o ni awon ilana to tele ti mo nje ki awon adura iko ni nanu o ni awon ilana to tele bibeli ti se alakale re sile e ja wo iwewe ni ori kere de ni ogun ese iketa prophet chapter 16 and verse 3 kilo wi
ko ise re le oluwa lowo gbogbo aniyan re ise re ko le lowo yes a o si fi idi ironu re kale gbogbo ero okan re a wa fi idi e kale imura aya ti eniyan ni amo olorun mi lo ni dawon han iye awon to ba de gbagbo lone loruko jesu idi ise re a ma fi kale loruko jesu amen tolorun ba ti establish e esu le bi owo opolopo lo fi ogbon eri establish ai mo ye awon eyan ta de de wa owo a de dale sele a de bere ise so bere lowo oluwa ko to bere alabajo ti opolopo eda eniyan nigba tan ba dawo le nkan a da be ko lo gbogbo e na ko lo ta kini to ni to gba lori e ki oluwa ba o so ni pa ise to nse egbo mi mo duro bi wole olorun alaye gbogbo ti aye ti gba kan lowo e loruko jesu o ya gba pada amen ya ma gba amen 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 ko aniyan re le oluwa lowo gba olorun gbo ka fi fidi re mule gba awon woli re gbo ko de serere kedede dara fun eniyan egbo mi eri to wa ni waju e loruko jesu o ma jeri ayo na amen o ma jeri e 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 amen e ba mi wo awon oba kene awon ara awon alakale ti bibeli so fun wa niyan awon oba kene e wo ori keji ese iketa ati ese ikere first king chapter 2 verse 3 and 4 kilowi ki o si pa ilana oluwa olorun re mo ko pa to gba to ba ti ko gbogbo ise re ni olorun lowo o wa pa ilana re mo yes lati ma rin ni ona re ko rin ni ona re to to yes lati pa ise re mo gbogbo awon ase tolorun fun o ki won na pa mo ko rin dede ni iwaju e yes ati ofin re ati ofin re ati idajo re ati idajo olorun ati eri re ati eri re wa le loruko jesu amen olorun feran eri pupo o fẹ́ràn èrè púpọ̀ àwọn nǹkan wọ̀nyí ó se pàtàkì mọ́ ní ìgbẹ́kẹ̀lé nínú ọgbọ́n orí rẹ̀ mọ́ ní ìgbẹ́kẹ̀lé lórí ènìyàn ní ìgbẹ́kẹ̀lé lórí ọlọ́run fi ọkàn rẹ̀ àti àyà rẹ̀ fi fẹ́ ọlọ́run rẹ̀ ní ìlànà rẹ̀ ní àwọn ìrìn àjò tó jẹ́ ẹ̀tọ́ ní iwájú rẹ̀ gbogbo rẹ̀ la máa ń gbọ́ ní ojoojúmọ́ àwọn ìrìn àjò tí ò tọ́ fún ọmọ ọlọ́run láti rìn o gbọ́dọ̀ rìn o gbọ́dọ̀ jẹ́ kí ẹgbẹ́ búburú kọ́ ba ìwà rere rẹ jẹ́ nítorí wípé nínú ìrìn àjò bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó máa ń ṣubú àìmọye àwọn ọmọ tó yẹ pé oníwà tútù bí àdàbàdàbà ni wọn ṣùgbọ́n nínú ìrìn àjò wọn nígbà tó ń darapọ̀ mọ́ ẹgbẹ́ èyí tó ń ba ìwà rere jẹ́ ìwà wọn change èrò ohun wọn gan change ọ̀rọ̀ wọn change gbogbo ìṣe wọn ó change kí ló fà á torí bí wọ́n darapọ̀ mọ́ ohun tí ò yẹ kí wọ́n darapọ̀ mọ́ ẹ gbọ́ mi ẹ̀yin ọmọ ológoda ẹ rí àmì ṣe bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú olúwa tí èmi dúró ògo láyẹ ó máa wọbẹ̀ lọ oh my god ó máa wọbẹ̀ lọ program ti èní wednesday ti òní a máa gbàdúrà ní àpáta lánàá àti gbà agbàsókà bẹ́ẹ̀ sì ni àgbà ní olúlọ́yọ̀ a máa continue àdúrà ńlá yìí àánú láti gba ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ẹni tó wà ó lè darapọ̀ mọ́ wa ní orí facebook kájọ gbàdúrà yẹn kò ń dédé dáa fún ènìyàn lórúkọ jésù ẹ̀tọ́ àti rere ó máa gbà padà lórúkọ jésù bẹ́ẹ̀ ni àṣẹ kan ló gbà lọ́wọ́ ẹ̀ àṣẹ kan ló sọ ọ́ dáa láì mọ̀ ọ́ ṣe àṣẹ kan ló bá ọ̀rìn àjò lójú ohun àṣẹkọ̀ọ́ bá ìrìn àjò lójú àlá tí wọ́n gba nǹkan kúrò ní ọwọ́ rẹ tó fẹ́ sọ ọ́ di aláìmọ̀ọ́sẹ̀ ṣùgbọ́n nípa agbára àti àṣẹ àdúrà lónìí ó máa gbà padà èyí wàá gbà padà èyí tó gbà ẹ̀tọ́ rẹ mú tó lóòní rí gbà ọlọ́run á kọlù èyí tó pẹ́ ẹ̀tọ́ rẹ ò ní tẹ́ ọ lọ́wọ́ ọlọ́run á báwí ó máa kọ sí wọn ó máa release ẹ̀ fún ẹ bóyá gbà ó àdúrà jésù olúwa wa lórúkọ jésù wàá ṣe bí ọba mo ní wàá ṣe bí ọba mo ní wàá ṣe bí ọba a fẹ́ lọ gbàdúrà a fẹ́ lọ gbàdúrà àdúrà ni ń gbà agbára ò kì í gbà mo fẹ́ kó di àmúre ká wọnú àdúrà ká tó gbàdúrà yìí ẹnjìníà jẹ́ ká gbọ́ ẹ̀rí ká wọnú àdúrà rẹ. kí ló já sí ẹ̀rí ẹ̀rí. God bless you ma. Ami Jesu. Lorúkọ Jesu ẹ̀rí ànúgbà. Ami Jesu. Ẹlẹ́ni ẹ̀rí tẹ́ fẹ́ sọ fún wa. Bẹ́ẹ̀ni. Orúkọ yín ma. Olúfunkẹ́ Ọlájídé. Láti Iwo Road. Kí ni tó lọ́ wá ṣe fún yín ma.
mo dupe lowo olorun ori oke mo dupe lowo olorun se bi oba nitori pe omo mi ti mo gba sofu fun latodun tolo gbogbo owo ni mo ko fun a si ra oja si be sugbon e ma tin ra owo na nigba ti osu mi mo ni ko se ti mo fe se mo tori pota mi ti fe do ngbesi igba to wa ya o wa ba mi ni inu odun yi pe o re nikan to fe se laanu mo wa dan pe ko to le da kankan be wi pe ko je ka lo si odo baba ko lo si alaye tori gbogbo apere igbagbo tin lo gbogbo ti ba ni o se yin se igba to sa lo igba to sa di sunday ana o sa lo pale sobu mo pe ko won to ti e le ra eni oja be ko se lo pale re mo bi nkan ohun asama ogun asaba ninu sobu ogun ogun ni se won jalekun ni won jalekun ah ogun na da o ni yi o asi emi kan si ti wo sobu re daada ti won ri nbe ri o ifoju mi kan ri o iwo ni bi a se dinu ba se ba nbe mi bi omo pe ti n po ora owo mo mo lowo nu toja kora si kafu owo to si run be ko lo nka o ga to lo to lo bo gbese o tun je gbese gbese n tun bele ti san lowo iwo ati kinadi iye orisi ama ti a fi di o aye mo le o ama ti a fi di o mo sa du pe o pe olorun baba se bi o baba ta si ri o gbogbo apere igbagbo ti n lo ko fomi won le ko fi anki ju kini asamu to gbe ogun wa ogun yen ti wa nu sobu ti a ti se be tipe ta riran ri sugbon lo ba ta si ri o ba n gbo ogun jade asafoju ko ogun lana o ah mo gbadura loruko oluwa en to tu asiri lai jesu mo ko jesu ko se ogun na o ami jesu gbogbo e to ba n bo eri jesu ta ba ni ohun ikokokan to yo lenu loruko jesu orun ma baje ami jesu niyan buru sobu lai ja sobu ke wa ba nkan to to yi n ta ba nbe nu ba se ri nu ba ro ka sa mo palase owo ja ogun ni oruko ya ko wole ami jesu ya ti se re ko didi ami aye re ko fo ami gbadura ami jesu oluwa wa ami ilo jasi ewe oruko yin ati bi te tin pe oruko mi ni ina ka ta ba jogo okay ni lubado be ni lubado okay kini to luwa se fun yin ere oluwa se ori ma fun mi pe ni ganari mo ni miss kai mo ni ko wa ni miss kai rich e bo mo ni ko so mo ni ite so mo sha ma sha mi se kini e lo si to wa mi ko fu o wa nga ngwa ga bu ko ma je nya ga ma ku ya pe gba go a pe si bi ni radio ma se o pe o ta sha ya to di bi febri yen mo fi to ya mo lo yen a lo ko ka ra sa ko ko yen kin ka sa ni ni le nga ga ni febri la si ya bi febri la si okay ma se ma se be de ni ni mi je ti se okay Jesu ti Nazareti orun ko da won lohun loruko Jesu amen yo de dara fun yin amen Jesu oluwa iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to nwo mi lowo lowo to de ngbo mi loruko Jesu ilekun anu ko si fun amen ninu iwe mimo Matthew ori karun ese kerinla oni eyin ni yo aye ilu ti a tedo sori oke ko le farasin loruko Jesu imo
imole ayo ko tan si aye re amen imole ayo ko tan sori se re amen imole ayo ko tan sa aye oko re amen imole ayo ko tan sa aye aya re amen imole ayo ko tan sa aye omo re amen o ti ri be sare pariwo oluwa gba to mi fun mi lowo alagbara to fi pa gba to mi oluwa gba fun mi sare adura oluwa jesu oluwa jesu oluwa jesu e mi mi mo aye aye lomo won wa so godi ogun ninu aye awon omo ologo to nbe nile re mama to ngo mi ah o je gbadura fun eh baba to ngo mi lowo lowo omo ologo to nbe nile re omo to bi omo ologo mo ni won o je korogolo ah gbogbo to dide sori awon omo re loruko jesu ogun na dasan eh pariwo oluwo gba mi lowo alagbara to so omo ologo mi de omo ologo e so re do faraya mo gbadura fun gbogbo eda to wo mi to de gbo mi gbogbo alagbara to so omo ologo re do omo ologo loruko jesu o fa iku ba won amen loruko jesu o fa isan ba won amen to ba le sami meje to lagbara mama baba to wo mi omo ologo to wo mi sami dada omo ologo iwo ni mo ba wi loruko jesu orun beto re fun amen agbara ti mo ni do ti ma fi bori ota olorun alagbara nla gbo mi ranse yi ni bi ti o tin fa to ori fa agbara israeli o ma fa jade le olowo amen ibi to tin gba to ori gba olorun emi awon woli ma gba le olowo amen awon alagbara tin dide ogun ti won ni bono o gba koja loruko jesu oro akoju ija ti won amen wa gba eto e amen wa gba eto e amen wa rerin ayo amen oro adun ninu amen lekun anu re si amen lo ni oju anu lekun anu si fun amen be ni yori amen ko lo se bi oba amen jesu oluwa wa amen lagbara ron laaro yi a ma wa nu ipade laani agbara lati se bi oba lagbara lo ago mokan la la ma pari laaro yi nitori pe ta ba tin pari a nlo si ilu oyo fo program la yen olojo meta ti o ma bere ni one bo lati ma pade ni ladigbolu grammar school lati ma pade lona owode ibe lati ma pade oju feed la yen gbo mi daada ina olorun ati agbara re o ti so kale woli ko lo nsise sugbo olorun fura re to ran mi nise o ti wa nbe saaju ki awo to de be gbogbo eni ba wa nu papa yen lo yen loruko jesu wa gba iyanu amen gbogbo eyin te wa ni agbegbe oyo pata e mura ka jo pade nbe ojo meta gbako la fi gbadura yi one ola ati otola friday ago meri ni role la o ma pade a o de ma pari ni ago meje ele idami loju eri re yen o daju loruko jesu amen isoji ta ko ma se nu awe 50 days ti odun yi ilu oyo lati ma lo se loruko jesu wa ri anugba amen olorun ma be owo amen wa de se bi oba amen eyin olojo ebi oni ati ete ti wedding anniversary mo gbadura fun yin loruko jesu le ko anu re si amen wa rowo olorun amen wa ri yanu amen go ra jade ni oye amado wa ti wa ninu ola amen ileri olorun a se fun o amen wa de se bi oba amen e ko no ba sile fun ebe adura tabi ibere 070 4178 0219 send the message yesterday 08082088888 loruko jesu wari anugba amen oni wari anugba amen oni wari anugba amen eyin tolorun lo fun ise iranse yi
mo gbadura olorun a bu ko fun yin amen gbogbo support ti o se fun ise iranse yi ateyi te wa nu ile te gbadura fun ise iranse yi awon momo kan be awon aba kan be ti mo nfi adura iranse iranse yi lowo ta ma to pe se bi oba o ma gbadura fun e gbo mi mommy ati daddy uncle ati sister loruko jesu mo wi fun o pe ogo omo re loju emi re o ma jade wa amen loruko jesu o ma jade wa amen ah mama daddy mo gbadura fun yin ni oruko oluwa to daye ati orun emi re agbo loruko jesu amen ogun aye o le bori yin amen ta gbogbo ni mo ma appreciate yin fun awon adura ti e fi ran wa lowo tori pe adura eyin ayanfe oun lo ngbe wa loruko jesu ogun aye o le ja yin amen omo yin adede amen omo yin adede amen e ori anugba ati e de fi owo support wa be ni lai si owo a o le se un ko un owo ni gbogbo radio station ma gba be ni eyin na le se e gbo mi orisun ipokun re koni gbe lai lai amen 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 olowo poko fun yin ibi to ronu ara anu adede fun o amen loruko e mo ni ade adede fun o amen anu adede fun o amen anu adede fun o amen aje mo olohun nu aye o ma wa si imuse amen awon kan fe se bo ko sagbara olorun mi boju wole ko sanu fun o amen ona re ma la amen ona re ma la amen ona re ma la amen yo de dara fun o be ni yo ri jesu oluwa wa amen tolorun ba fi si olokan lati se ohun ko fun ise iranse mo ma nso ki se ti patipa tabi afẹ ko se ma so pe gba to ba ni owo nla ani kekere to ba furugbe yen mo daju pe ikore ma npo ju irugbe lo ohun to ba furugbe dandan ni kolorun mi to pe mi to yan mi to ran mi ni se dandan ni ko buku fun fun ise re ko buku fun aye re ko buku fun omo re loruko jesu be lo ma ri amen ohun to ba ni e lo se number wo lo ma se si 3032670285 bole kan si 3032670285 agbe mustafa solomo moses jade ni first bank gbo mi dada ire re to ti bo sorun ti pe ti pe loruko jesu o ya gba pada amen abi si olomi ye agboye ko wa lowo abi ko gbo wore le lori ase kan fe jade sibe olohun to pe mi mo pe yi ni oruko oluwa to daye ati orun iranse igbagbo ni apere igbagbo se wa lowo e o gba
gbọ́ tó se gbé ọwọ́ rẹ̀ lé lórí lórúkọ kọ Jésù jẹ́ kí ìyanu kó wọnú ẹ̀ gba ìyanu gba ìyanu gba ìyanu oya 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 gba ìyanu ayé ra fọhùn yóò lè dára fún ọ Jésù olúwa wa àwọn tá a múra fún Jerusalem jẹ́ ká máa múra passport wa ó se pàtàkì ẹ̀jẹ̀ ká gbà á dání gbogbo àwọn nǹkan wọ̀nyí ó se pàtàkì form ti jáde ẹ̀ tó wá fẹ́ gba form ẹ̀ máa bọ̀ kẹ́ wá gba form yẹn ẹ gbọ́ mi bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa tí èmi dúró àánú tó máa gbé òdìdé lórúkọ Jésù ọ̀run sọ̀kalẹ̀ èyí tẹ́ ẹ wà nílé ọba tí ẹ fẹ́ rán àwọn òbí yín lọ ẹ jẹ́ ká wo òbí tètè mọ̀ ẹ tètè process the passport yín ìyẹn ní pàtàkì ní orúkọ olúwa tó dáyé àti ọ̀run ilẹ̀ ògo yẹn wà débẹ̀ lórúkọ Jésù téèyàn lè ṣe fáwọn pẹrẹǹtì wọn yẹn téèyàn wọn lè gbàgbé láyé òun ni kó rán wọn lọ Jerusalemu ọ̀pọ̀lọpọ̀ owó bẹ́ẹ̀dì náà máa wákàkiri ṣùgbọ́n kò lè dàbí kó mú wọn lọ sí ilẹ̀ ìlérí ilẹ̀ májẹ̀mú wọn á dẹ̀ gbàdúrà fún ọ ìwọ gan ìtàn rẹ á yí padà ó ṣe pàtàkì púpọ̀ ẹ gbọ́ ni gbogbo ènìyàn àánú tó tayọ láti ọ̀run wá ọ̀run sọ̀kalẹ̀ fún ọ yóò dẹ̀ dára fún ọ Jésù olúwa wa kọjú sẹ́nì kan sọ fún pé èmi gangan lẹ̀rí kàn.